tubutu. Ara mari oya ni omi je ni o sumo si fun le baba omo oja je. Inwa mo nkan to bi ni isi ti pe lo. Ki da ke ti te ju omo lo. Me lo le mi na bi. Teni amo ni ro mi. Da gbe mi ya wo la do mo ni. Da gbe mi ya wo la do su mo si. Ìyá kúkú súre fún mi lọ́jọ́ àgbéyàwó. Bàbá ni mo bá kọ̀ ń bá mo lọ. Àbúrú wa mọ ọmọ ìṣẹ́lẹ́dùwà kó tó wá fọ ọmọ láàmì lójú báyìí. Òwúrú. Màmá ẹ̀ dáa ṣojú. Kọ́ ọmọ fọwọ́ mú òkè rẹ̀ lọ́wọ́ lọ. Kẹ́lí náà wá mú sàlẹ̀ lọ́wọ́. Ojú mo fojú ẹrú yóò dàgbà owó ayé lágara. Tí mo bá fọwọ́ òtè mi rà, wọ́n dájú mo òfin gbọ́dọ̀ bí mi. Èyí tó bá lóyún inú àwọn omi lọ, òun alákejì ni ó ti bí. Ẹrú kò ní tó bá dá sísọ lásàlẹ̀, àyànbẹ́rí ni bí ajá òun ṣọ́nà. Ṣé mo kúkú ti ń pẹ́ wọn lọ́gbọ́n? Ó ti pẹ́ díẹ̀. Nígbà ọmọge mẹ́tàlá ló lọ sájú àìrò tẹ́lẹ̀. Ọkùnrin méjìdínlógún ló lọ sí àjò àrèmábọ̀. Bẹ́ẹ̀ni, èmi ni ẹ fún ṣe tó òkú kú gba gbẹrẹ. Ẹdúró ọmọ ẹgbẹ́ ti lọ. Ẹjọ́ olótìtì kan fún ẹni ọwọ́ ẹ̀. Ẹjọ́ ìlú bàbá ọwọ́ ilẹ̀ ilé àṣà. Ẹ̀yin ẹ̀yin ilé àṣà ga. Ẹjọ́. Ọlọ́dẹ fún lágbára tí ó kú ẹ̀dẹ́ lọ́dọ̀ báyé kú ẹ̀dẹ́ ìdúró bàbá látọ̀rí kábíyèsí wa bàbá olúmọ̀ òbíkò ẹ̀rẹ́ mi sí bàbá wa ẹ̀fíṣẹ́ ìpọ́n wọlé ẹ̀yìn ló ti máa wò wọ́n ó sì díẹ̀ ọlọ́run fẹ́ ilé ẹ̀sílẹ̀ ẹ̀rí jẹ ẹ̀rí mu ẹ̀dẹ́láwọ̀ ẹ̀gbọ́nà mu ẹ̀dí rí mẹ́ẹ̀mọ́ ọlọ́run ní ọ̀sẹ̀ kò gẹ́yìn. Ẹ̀jọ̀ bàbá olúwo tí wọ́n tún àgbẹ̀gbẹ̀ wọn náà ẹ̀jọ̀ ẹ̀ bá ránṣẹ́ sí bàbá wa ẹ̀ṣẹ́ o bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ yóò rí yóò tàjú náà lọ́wọ́ láàrúnà ìdáàbò ọjọ́ ìyá mi láì ní ìlú ìfẹ́. Bàbá wa mọ̀ kábọ́ ẹ̀dúró bàbá wa ti ọba ìlú Kúta. Ẹ̀jọ̀ ẹ̀ ránṣẹ́ sí bàbá wa o. Àwọn tí wọ́n kù ní àṣà tó ń bí àṣà wa ní ìlú ẹ̀rọ ìwọ ọjọ́ báyìí báyìí náà ni wọ́n sì lè máa rí ìgbòho yín. Ẹ̀ṣẹ́ o bàbá wa ti di àgbàlẹ́ ẹlẹ́gbẹ́ ààrẹ ti yọ o ẹ̀yìn ló ń rán mẹ́lásà ìtọ́tọ́ fún ẹgbẹ́ owó ìta lágbára ni ti gbò àgbàlẹ́ wọ́n ti rán ní ìmọ̀ wọ́n ti rán ní bàbá wa ẹni tí wọ́n ẹ̀dọ́ ìdúró ní ẹ̀rọ Kábíyèsí olúmọ ti rẹ̀ kò wọ́n dá fún ìmọ̀ o. Kábíyèsí ẹṣẹ́ o ẹgbẹ́ fún alágbára lọ. Ọ̀pù ti bàbá wa olúwo ti wọ́n tó kọ́ pẹ̀lú olúmọ èkó pẹ́kípẹ́kí o. Olúmọ ti rẹ̀ ro ẹṣẹ́ o kábíyèsí bàbá wa kùrẹ́ sí ẹgbẹ́ fún ẹgbẹ́ lọ́dọ̀ rẹ̀ bàbá yìí o. Ẹṣẹ́ o ọ̀pù bàbá wa ti rí lẹ́gẹ́. Èèyàn ní gbọ̀ngàngọ́ Ọwọ́ làwọn ọlọ́ṣẹ́ ọmọ dáa ti gbé sínú fẹ́. Ẹ gbọ́dọ̀ kí wọ́n lọ lọ́fíìsì ọ̀wọ́. Bàbá ẹ má bínú àlájí o. Ẹ má bínú ọgbẹ́ ọ̀gbọ́n ló tẹ̀ mí o. Bàbá wa ti yẹ ẹgbẹ̀lẹ́ ọlọ́fààná ààrẹ tí o. Bàbá wa mọ̀ ká òjò láti yìí. Bàbá wa ti nílé ẹgbẹ́. Wọ́n ní kí ẹ̀yìn ẹlẹ́yìn bàbá. Ẹ pẹ̀ ló ní ẹ̀dẹ́ bàbá bàbá ìtọ̀ ní ṣe yóò. Ẹṣú bàbá wa ọ̀rọ̀ ìṣe ọdún tọ́jú. Ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì ẹgbẹ́ mi tó ní ọ̀gẹ́ mi ní ọ̀dọ́ fún ẹni ẹṣẹ́ o. Tàbí fún báyọ̀. Ẹ wá kí wọn lọ. Ó kú òkè mọ́ ìpọ́nlá tó ń bọ̀ ẹṣẹ́ ọlọ́ọ̀ni fi ṣe ọlọ́ọ̀ni mọ̀. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ wàá bí ẹ̀fún ṣe tẹ́ ẹni wúrà. Ìyá ló dé ẹ̀yẹ ọ̀gbẹ̀tẹ̀ lọ́gbẹ̀ wọ́n. Kì í ṣe ìyá ló dé ẹ̀yẹ ẹ̀jẹ̀ òkú. Kì í ṣe ìyá ló dé ẹ̀yẹ ẹ̀jẹ̀
Thank you very much.